أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. أيا طيب الأسماء ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه. وما كان من ربي فإنك رب. وما كان من مولى فإنك مولاه. وأنجئ لنا منك المطالب كلها وحقق لنا وأسبل علينا ذل سترك وكفنا من السوء والمكروه ما نحن نخشاه. من السوء والمكروه ما نحن نخشاه. ومن كل داء نشتكيه فدونا. ومن فتنة الدارين يا رب نجنا. ومن فتنة الدارين يا رب نجنا. وأنزل علينا العفو يا من بعفوه على قوم موسى أنزل المن والسلوى. على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. بلغ الرسالة وأدى الأمانة ونصح لأمة وترك لأمة على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. أدوكو لسيو دولون الحمد لله الله باتيو سوان مسلمين كنا لباتي أدوكو فن الحمد لله
oga ore tolo man se fun yan o na ni ko se yan ni muslimi awa fi anu olohun be lohun adawo ti yo ba wa ta fi la si islam ma olohun ma ji ko sele seni ko kan wa leyin le an toro alekun ike alekun ge fun asiwaju eda anabi wa muhammad sallallahu alaihi wasallam iki olohun olohun ko won ba anabi ati awon ara le re ati ashaba re ati gugu a muslimin ti an tele ju kona ti anabi wa sallallahu alaihi wasallam to file ti o fi di odun je pe la yanfa'u fi imalun wala banun owo atoma ko ni sanfani aya fe to ba pade olohun ba liki ola pelu okan to la ko ni bi ebo sisi ati wa ni fak an ki gugu wa pelu gbolohun ti ololajulo yi pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu ne biti aba tafsir wade ni ijesa tori ana ona e ka se program ti ansi tiba a fe ki amasala e ma se la fi wa gbe pada loni so fun di ka bi keji oni le je ka silana sugbon alhamdulillah olohun ti fun ni agbara ti le se loni pada suratul falaq on la tu tele ti ansala ye awon orisirisi ona nipa asasi iyato ti nbe laarin ale ainu ojukoju bakana ati alhasad keita ati itoje asihir ati menuba ti sihiru sugbon keita atojukoju awon bi to ti fe jora awon ati bi to ti yato sira awon ara menuba tintini tori pe ki se oro re la fe so ngba ta ka to aya ri bi pe wa min sharri hasidin idha hasada ati pe ko wa folohun wa so ko bi gogo aburu awon onikeita idha hasada nigba ti ba se keita re iyan lo je ka menu le bi oro ainu ibi ta wa de ko to di patu suratul nas ona ni rukia ta se fun eni ti ojukoju ba wo so ati solo ni bi suratul falaq sugba ati ipari re ibe la do si ama si waju ka to lo sibe imam wa ibn qayyim al-jawzi rahimahullahu ta'ala rahmatan wasi'a won da ko awon anfani kan fun in lo bi mewa ipe awon okunfa oni to je ipe yandafi'u biha aw yundafa'u biha sharr al-hasid so an al-mahsud pelu awon nkan ta fe daruko e on la ma fiti aburu eni ti se keta aburu ni keta ati mo pe eni to fe se keta ohun yatamanna zawala ni'mati al-mahsud eni to fe se keta re iran kan pe ore ti nbe lowo re ko ti e baje ko re ti nbe lowo re ko ku eni ti oni oni keta ohun eri nkan gidi nti e so bi ki gbogbo nkan sa baje to ba tun wa lo je pe nafsu khabitha ni nbe fun emi bu kini ya fun tete ma lapa imam wa ibn qayyim rahimahullah mo wa ka awon onabi melo kan to je pe teyan ba nte lawon one iwo ma ba gbe si aye ti e lo gbogbo en tin se keta re olohun ba le ko lo si ma gbe ojeri won awon okunfa ti ma mu yan bori keta oni keta eni ti e fe se keta re e ko lo gbo iwon oni se keta nika wo to ba nbe lo olohun ma je ran ti ma se keta mi olohun ma je rota ma je o nbe lo ko lo ma je odra fun onu ko lo ma je orire oyo ke je gbe lo nu en to lo n ba le ko la ba ti le ara gbe lori soke die lawujo ti o ma toro je ogboro le ni ke tin se keta re so ki wa ni awon okun fa n to le ti aburu oni keta dano
to yan emi olota te mi olonketa otan re ni ko da fun niyan bo ba nri se je gbe lo ejo nsi osun ni ejo gba owo ni iwo won la tu joju eni keji re lo inu se kan le jo nse olodun ni omo yo wo le oyo wo le o wa ni wo ni se keta re so awon elomi won jo wole oko papo ni o ma won edimeti ti e olodun te mu won lo ma enikan be ohun o ti ri ti ba se ntolo ba le ko la ba gbe ah to ba se ni elemi fufu ye ti e son keta yo ma ri teni karo bi ki te nto da ko baje o ne ntolo n ba da ni oni keta ni o ma ro so ki wa ni awon okun fa teyan o fi wa odi sosora re ko ni bi oni keta se pe wa min sharri hasidin idha hasad ori bi ta ti duro nu ni bi suratul falaq la fi nsoro ayenu hasad so inu tolo ni ka ma ka o na ni bi ka to ma wa so ti o ba je pe ko ni so ni keta ni nta be ka gbo yin be on gbogbo oni keta to wa to je pe lawon eyan fi wa belebo kagbara to mo pa kami kagbara oni keta mo kami kagbara kirika so no ogun la wa gba se ogun ogun wa solution dara ogun kon solution se yen ni o mu wa so taye lo islam ti mu provision wa o ti mu solution wa fun wa la fi mu pe wa sakesi pe in ti islam ba ti gbe wa ni solution o ni ko mo niyan mo wa solution re si to ba ti wa solution lo bo mi koda to ba ri gba la nbe gba olohun kada ro ri bu mo ni o gba olohun kada ro ri bu mo so akoko ninu ti imam ibn qayyim ti won ka ninu tirata masi bada'ul fawaid so bada'ul fawaid baba ni akoko nbe ninu kan ti a daruko fun oni ata'awudhu billahi min sharrihi walluju'u wa tahassunu bihi walluju'u ilayhi so ti bai agboro koko ma fi olohun wa so ni gbogbo gba e ri pe olohun pa nabi lase ni kul a'udhu bi rabbil falaq iwo olohun e wa nabi ma so yi pe mo n fi oba to ni yiyo alfajari mimale oye mo fi n wa so e ri pe olohun pa nabi lase ni ko ma so yi pe mo n wa so ase wi pe oba to ni ka ma fi ohun wa so o je ko yi wa podo ohun la gboro mo wa so lo to ba fe ka gbara oniketa oka o to fe ko wo won ote o to fe ko agbara won oka ona abayo akoko olohun pe wa lakesi re nu suratul falaq o pe lakesi re nu suratul nas ata'awudhu billahi ma fo olohun wa so min sharrihi ni bi aburu to do olohun ga to le ko bakan na tori pe olohun na ni fitina ti man de orile aye olohun na labuti ma ran sori ile aye o ko ma fo olohun wa so ko nbe ko olohun ilo fi wa ninu adua ka to je pe n gba ta nabi su to lara olohun to lo yo si loju ran o ni atani rabbi laila olohun oba mi wa ba mi loru oni fi ahsani sura ni aworan to da julo tin riro eri laye mi olohun wa gbo wole anabi ni gba ya bayi ko lo to gbo wole olohun ni pe atedri fima yahtasimu fihi al-mala'u al-a'la njo o man tawon malaikati an summe mi olon julo ti won bara won jiyan si bayi anabi lo won ma ibi ta fe lo be ni pe olon wa gbo wole laya anabi wa ni o si ni tutu owo nde isale mi hun nbo olon wa gbo ko nbe olon wa bi lere bere pada anabi ni mo ti ma bayi won si ka sufa anabi to ri ogbo nkan nbo olon wa bi lere oda nta olon si to wa mo pe oda na din wa fun oni nkan mi olohun wa ko anabi ladua inu adua ta nabi wa to lohun ka nabi ni pe mo so pe allahumma inni as'aluka tayyibat wa fi'lan khairat wa tarka al munkarat wa hubba al masakin
وأنت توب علي وأنت توب علي وتغفر لي وتغفر لي وإذا أردت وإذا أردت في عبادك في عبادك فتنة فتنة أنت قبضني أنت قبضني إليك إليك منها منها غير غير مفتون مفتون ebti a o mo se ben ti o wa gbara lo nu bi tolo ni o wa gbara lo o tori pa wa da lagbara lawon yin wa de lebo bo asirin benu sunna nabi awon afon bi dia yi won block yin lodo anabi ni sallallahu won mo fe si di lodo anabi won wa present ara won fun yin ki lo de te bi se fancy e wa ba nabi eyin ogba e wa nje kawon yin ma re yin pe odo yin ni agbara wa ko sa agbara keka nabi ti ju agbara fun a sallallahu alaihi wasallam fun olodun lo fun nabi ni nan kali pe wa nabi ma so yi pe allahumma iwa olodun ba mi inni as oba to da wa gangan lo fun ladua yi allah akbar allahumma iwa olodun ba mi inni emi sulaimanu anabi lo nko ma so beti mi nan so ti mi bayi inni emi o as aluka tayyibat mo n bi o lere ko ti mo ri nkan to da se to yibat gbogbo nkan to da nkan to da to da so edakun kini o ti ko sinu to yibat o fe kole to da o fe gbomo to da o fe fe yawo to da o fe loko to da to yibat gbogbo nkan to da to da ounje to ti gbenara re ounje to da so ounje to se kini o to da ki se pe ko jaja abi ko jobo to yibat wa fil al khairat olohun mu tun bi o olohun ni kanabi o ma be ma pe tu je le ma ri se olore se ramadan lo tan elomi lati gba ramadan ti ta ko ri se olore kankan se ma ko ri se olore se ma a o ma sadura e lo fi ri se olore se se ta ba ta ri se olore wa lo bi kan ni wa fil al khairat je le ma ri se olore se o da pe oni ni 19 Zulquada e ma je agbagbe ti Zulquada ba ti pari o ku bi 11 days ti o pari leyin 11 days yen ta ba ti le bo sinu Zulhijja ojo mewa akoko yen ko si jo to loore to laye te yen le si loore bo ba si sodako se bo ba sa anu sa anu ojo mewa akoko o pataki gan o wallahi lazim oro nbo nbe wa fil al khairat kin le ma riso lori se wa tarika al munkarat olon di le ma gogo nto ka ko le ma ke le ma suma wa hubba al masakin olon mo bi o lere ko fi ife awon alaini ko so ko olon oni kana bi o ma so pe fi ife awon olowo si lemi ife awon talaka if you are one line so if ta one line olon ma bi similoka wa hubba al masakin and wo olon ma fi fi awon line ma bi similoka wa anta tuba alayya si ma gba tuba mi tin ba tin si o ti mo tuba olon ma gba tuba mi wa tagfiru li ma foriji mi tin ba tin se ti ba tin se bayi olodun ma foriji mi sugba wa idha aradita gugu ogba ti wo olodun ba gbero fitina tan to fe da fitina so rile aye ibi ti mo lo gangan se ke bi ti mo debe ni pe olodun na laburu ti e ti ma de saye gugu ogba ti wo olodun ba fe da da wo so rile aye idha wa idha rata fi ibadika fitina tan ti wo olodun ba tin gbero pe o fe de fitina so rile aye o fe da wahala so rile aye anta kibidoni ilaika minha wo olodun ma la mi ku ni bi fitina ma je mi o wa nbe ma la mi ku nbe goyro maftun ma je wa na nta da wo kan adura yi to wa tesiwaju pe allahumma inni as'aluka hubbaka iwo olodun mo n bi o lere
ife re ko ni fe mi wa hubba man yuhibbuka awon ti ani fe wo olon kon ma ni fe mi wa hubba amalin yuqarribuni ila ubbika kemi no si ma ni fe gbogbo se ti o ma mi musuma fe ife wo olon nta fe nu be ni pe igbese akoko to ma ni yo fi la ko ni bi keta oni keta aburo oni keta iwo kan ma se ki se ni ki emi mi o diyanu emi o mi o ni ko to ma lakeji ma baje emi o ni ki to ma lakeji o baje je emi o ni ki omo ni o ma so rire ngba ti wa temi o diyanu e ye ko le de mi ran iro niyan o wa ri re sugbon tolorun fi le la wo kan ba ti e lo ni awon ti se keta re se keta re inu tolorun fi le lo ni pe kiyan opo le nti yo ma be lohun le lori so on a fait un peu de temps, tu vois, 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 tu awo opolo gona wo ti bi o tin sayo ki seju lo bi ka kula usu kini keji to ba ni a tin mele agbara kula usu oka eh agbara olohun oka la ilaha illallah akoko nu elekeji inu tin e fi le bo ni bi keta oni keta taqwallahi wa hifzihi inda amrihi wa na'ihi ibero olohun kenyo si ma ri pe mo nte la se olohun ma se olohun mo si jina si o ma bombe en to ba ele fa mani taqallah imam wa ibn qayyim won ni eni to ba beru olohun tawallallahu yikusahu olohun gege ni o ma ma so olohun ni o se kini o ni o so walam yakilu ila ghairihi olohun o ni foro re so do elomi ko ni so pe lagbaja ni won ba nso kile ri wa inu suratu ali imran aya 120 olani wa intasbiru wa tattaqu la yadurrukum kaiduhum shay'a la ilaha illallah elo wo suratu ali imran quran chapter 2 konu chapter 3 quran chapter 3 verse 120 eyen elo wo olani wa intasbiru تمسسكم حسنة تسؤهم وإن تصبكم سيئة يفرحوا بها وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا إن الله بما يعملون محيط Allahu wa inkini in tamsaskum hasanatun tasukum Olorun ni ti dada ba kanyin dada to ba kanyin iman ni awon otala ni e muslimi ti dada ba kanyin yo ma ni awon onike etala ni ti dada ba kanyin e ma gbo aya yi aya ga ma salopolopo gba ma ka Olorun ni ti dada ba kanyin bayi ti e ma ri muslimi ninu mo to do da oga ota siwa oga onike eta koko lo gba yun na yehudi ati nasara ni awon ju ati awon christian oga onike eta muslimi ninu ki kaluko to wa ma ni keta mi number 1 onike eta wa olori buti nso akesu number 2 a christian ati awon nasara number 3 wa ni ti kaluko ba ni ninu agbegbe won boya nu ti nso oga ki ore ni family ni keke so ṣùgbọ́n ló ń wá ní àní tí dáadáa bá kẹ́yìn. Ìdẹ́msẹ́sùkùn hasanà tún dẹ̀sùkùn. Tí dáadáa bá kẹ́yìn báyìí yóò sì máa bà wọ́n jẹ́ ẹ̀yẹ́ tí wọ́n rí mùsùlùmí náà kọ̀ gidi inú ọmọ bí wọn ni. Kí á wọ́n rí mùsùlùmí tó ń ṣe gángan báyìí bẹ́ẹ̀ náà bí ṣe wá ń bí wọn òun náà ni bí dáadáa bá kẹ́yìn kọ̀ọ̀kan náà ọlọ́run ni fún kẹta yọnu fámílì ẹ ó lè fayọnu ọmọ ó lè fayọnu ọ̀rẹ́ ó lè fayọnu alábàgbé o le ko si bi to inu se o le fayo ke ah se ba gbo ise na ni o tu gbo po o tu se nkan ba ke oh olodun ni yo si ma ba onu je ehn wa it
تصبكم سيئة يفرحوا بها شبتي أبروبا واكني يفرحوا بها إنو مودون كأهلا توني كانيني أوبا أوبا أها وإن تصبروا وتتقوا ما توتي ما قولون بسي أيبي إنجو أمو يوالي كومبه جانو نامو سفري دون ما كان لبوسا بيتري لاني odigbawo loko ba pare gba ta nkan so ke gba ti nkan ko fe ro an to njije aye re nlo ra jeep ah ki ibise elomi ijo kan nu gbise aye ngbise aye ni o mo da si mo agba go ke se jeep le koko lo ra on fe ro ra moto e da kun ki se jeep gidi kana o kia jeep kia ka ba yi so kini ke se mo olorun ni taburu ba kan yin bayi ye fro o bia inu won si madro سيبكم سيئة يفرحوا بها وإن تصبروا وتتقوا الله وان وإن تصبروا تبالي فربالي تاني سورو ما تدري كم أنت كيتارة يعني أنا كي ها والله توقع لا جفوف أجد جدني إبن الله نسيت أي سوو لنا تا ها ما تسمعك أنا سامو وعي كيني problem وين won pe okale pe lagbaja so o plan kan ba against e o wa fe pa re so mo ko ri le lo se fun ti ma plan re to ba lo gbo nko o to wa lagidi ha so mo nkan te plan against mi se wa kekiri ke ma lagidi mo ma du ko do lo ni pe lo ma se wa in tasbiru te ba le se suru wa tataku te si beru olon te pa yo olon e ma gbo meji yen in te fi le segun oniketa no in ka te le fi segun oniketa olorun so fun ani na alquran kerim o bo mo ni se keta re ngbagbere o in to fi le segun re olorun so yi o wa in tasbiru wa in tasbiru o ko ni suru na tori pe te ma ni won se kete ye o yin keke kan ni be lara te se keta o in kan ni wo ko ma dupe lori lo gboro fi ja o o ko ma dupe elomi ni ma ni e lo si ma ko ma ke o o ti ma bi tin do ba o ti ma bi so in ti ba n duyan o nu ni ke to ma bi soro pe so ni kan ni o ko lowo lo ni eh o ti ma be kini irule wo lo ko teni ko ko ri in ti n do gangan ni se n so jade o fun re na ni o so go wan so ma pe bi to yi o ma be lo nka wo lo mo to re yo ma lekun si kinu lo le ba ma baje si o wa se suru ni o tori pe iwo ko lo se ra re baun oba to se o be lo tun wa ma be to ba se wona bi ti e to se ma wa damu ka kiki lo be se fọlọ suru lo ro e ko gba wa ni ndi tele nu family ni isi pa won ti ah wa in ta si biru koko se suru na oni e be si birin kan lo mi ni fun ma o se suru ni si fọlọ lo bo gba won pa ko wa kun to ma birin kan lowo e so agbe bi olorun ni to ma ba toro re lu dikeji ko to e ku wolo iwo la se wa lo to wa nbebe kaaki eh o se suru ni won se keta re asiritu o to ni dupe lodo olorun wa in tasbi in to fi le ta tiketa won fi ni ran o ni pe akoko ni suru ehn wa tataku olorun wa fi keji kun wo na wa bere olorun akoko bere olorun ni pe mo fo ogun koju keta te nsi fun o e keji wọn náà má jò ní kẹta fẹ́nìkan o má jò ní kẹta fẹ́nìkan o má jò orí olórí obi ọnu o ẹ̀hán. láyàdúrùkún kẹ́ìdùn ṣe ìhá. ọlọ́ni láyàdúrùkún kẹ́ìdùn ṣe ìhá. tẹ́ ẹ báyìí ní di méjèèjì mú gbogbo ète wọn kò lè báyìí láéláé kò lè níyìn la. Gbogbo ohun tí wọ́n á subhanallah kí ló ní tọ́lọ́ ń sọ̀rọ̀ kalẹ̀ tá a wà rí sọ ẹ gbọ́ kura nígbọ̀mọ́ ni tó fi wá ń wórí ẹ orí ayé orí ìdúróká kí pé onògùn mọ́dàrí kan ní tó yá agbára ọ̀tọ̀ òfin ní kọ́ ní tó ní kẹ̀tọ̀ òfin ní ràn kí ló lọ́n wí nǹkan méjì ló lọ́n pè solúṣẹ̀. wà á yí tẹ́sibiru. kọ́kọ́ ṣe sùúrù. wà á dẹ́kú. ṣe sùúrù yẹn onímọ̀ sàdúrà kọ́mọ òkè àdúrà rẹ̀ ò tí ì gbà ṣe sùúrù kí àdúrà òun ni ọgbà òun ni sùúrù ni. wà á ń tẹ́sibiru. ọlọ́run tẹ́ ẹ bá lè ṣe sùúrù fara sórí wọ́n ń ṣe kéétà rẹ wọ́n fẹ́ parẹ́.
In kameti no long pon isoluza o number 1 Wadadabu iwo wa bero olon kini an pe ni bero olon filul mamurot ma si olon wo ma ba lo watarikul munkarot ma si olon wo jinasi la yadullukum kayduhum shay'a bo kwete won ti e bagba pata ko le ni ola laile oba to da wa ti so solution awon afo ojuwe solution fun yin won wa ni o ma sare ibi ti oko jabo lara re su ti bayi injo ko jabo lara re ni pe ibi o tin sare ki taku wa ti bo lara re wa le o to pada men tin sogun kan mo fi oba te mi ro re bura ko sen tin sogun to we o te kan to we te pada ka la yadurukum kaydum shay'a wa pada so mo ka o kini e ni o ni ma je mu kan eyin e wo to bo sori facebook ndo ni to ni oko loyun ngba ti bo ran awon yen wa npe on pe ki lori ti bo fi ran ohun ni a ti kadara ba de ko sun ti e sele ati wi pe ti kadara ni ati ke se ri gbo awa ta su gbo eyin itori mi o si me gbo eyin te sugun ayeta oko won papo mara won ni gbo eyin te sugun ayeta e gbodo pe yin je inu eyin na wa ni pe ki se yin nikan e gbodo mu miki e gbodo mu bonvita e gbodo mi milo e gbodo Wa in tasbiru let's wa ranti olori bule so wa in tasbiru olorun te ba ti le se suru wa dadaku oba to da wa ni soro se be gba kokura ni oro olorun ni ki wa lu dita fi tele wa tataku te si payo lo la yadurukum kaydum shay'a gbogbo ete won ko ni ba olorun gbogbo ete ota olorun ma jojo lori wa oba to da wa so suru se mu so to ali muran aya 120 Quran chapter 3 aya 120 eyin na e lo wo e lo ka solution be na lo Quran keri ko sin to lohun ba le ke olorun so be inna allaha bima ya'maluna muhit olorun ni gbogbo nti ota nse pata emi olorun ro kiri ka won yi ka pa ni emi ni e wa nba awon ti an be ni kapa ni emi to wa sade mi ti an be ni kapa ni to wa number nkan mi so ri pe wo logoju ko ka ba ti so fun o pe aye ni alaja e jade ni kilude wallahi ko soro to ni ti o soro sare nu sunna mo to bo lohun seleri sugbon ko lopo awon te ri je npe ra won la fa e won o ka ti a won o mo sunna gan won o mo mo keu awa si won to ni an fi keu fun bu fa won ni o wa le mo ko mo juwe yan ni fa won eyan awa ni ma ko so pe akini keni suwo sosoro na ta ba ni sadura to fi koju e intam saskun hasanatu so inu hadith ya nabi te ba ro wo nigba ta nabi nso fun abdullah ibn abbas kila nabi so fun anabi ni ya gula iwe o ma kekere gbogbo awon afa ina ni ka di si inu arba ina di si o iwo ma anabi tin ba soro ba ran di wa ni ihfazillaha ihfazillaha so ihfazillaha lo so olorun to ba tin so olorun yahfadika olorun na so ihfazillaha yahfadika lo so olorun ngba e ba ni jackman so yi pe awon alusun ni lo qur'an ni se mo pe eleyun ti jeba ti layo ni dada ko ta ni lo qur'an ni alusun ni lo qur'an ni qur'an ko la fi segun won alusun o gbe nkan kan lo ju pe qur'an ni lo e awon wiri di won ti ajo si dori kaka ki oro amra ti jani won ma ri mo di mo ri kaki so no si won awon o si ki so anabi ni ifadillaha lo so olon yahfadika olon na so ifadillaha anabi to wa to so pe ani o to so olon tajiduhu tujaha o ma ba waju e bayi ni gbogbo igba to ba ti ni di olon o si ma ba waju re ki lo de solution ti o ni jagbara otoko ti o ni je ki era kan to be sase o se bi keta re lo fe se keta ni keta ma bi asasi ke se bi ki ngan kan ni oba to oba tin le se awon eke yi o tin wo odi so sora re mo o ti se kini o tin wo odi so sora re nkan odi melo jama eleketa e ri pe number 1 oni ka ma fọlọrun wa so ka ma sẹri lọdọ ọlọrun number 2 oni bẹru ọlọrun
number 3 o ti jade nu aya o na ni kini o asoburu ke yo se suru number 4 atawakkulu ala allah igbara lolohun igbara lolohun wallahi lo fi segun ota lo fi segun eleni lo fi segun keta lo fi segun asasi igbara lolohun kile riwa olohun so ninu suratu talaq Allah ni wa man yatawakkal ala Allah wa man yatawakkal ala Allah fa huwa hasbuhu inna Allah balighu amrihi qad ja'ala Allah li kulli shay'in qadira number kino number 4 atawakkul ala Allah ni wa man yatawakkal ala Allah yatawakkal ala Allah ibi ma Quran tin se suratu talaq aya keta wa man yatawakkal ala Allah en bagbara le mi Olorun fa huwa asu emi Olorun o to nbo Olorun lu mu to e dakun se afa kan gboro gbo eleyi ko wa tu so pe ogun lokan ko wa ni ogun be ta lo ni o so ogun de rin ni o se bo ti pe en to ba ti pe enu na wa na majele nbe o si lo je Quran kini Quran 65 Quran chapter 55 65 65 Quran chapter 65 verse 3 eloka eri niyan eri ma sogun ganu olon le ma gbara le mi in to tawakkal ala allah fa huwa hasbuhu to ba gba olon ara ko gbara le ni pe in ta nabi ni o ma bi sadura lo ma bi sadura in to lo ni o fi be lo fi be ehn so ele karun ninu ona ti yan fi ma nbori keta oni keta tagbara keta ri o fi ni ko awon afa ni farogu le ko ni bi min al istigalu bihi wal fikru fihi ona ni pe je ko mi ri o pa so foko mi gbogbo wa la toni keta se se o wa gbe mi ko nbe o ni bisi pelu ti e wa kan ma ba o ma ba ti e lo o ma ba ti e lo o le fe ma drag e wa ma ye isu wa party de tin to wa fe ran no bi se aye po toni keta on keta ma nsi wa la gan tori gbo to e ko fi joko ronu gbe se aye tara ti e ele no sa ma to gba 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 mo sa ma da wa la gan le gba to ba ti le se ba nti e ti o ba ti na ba ti wa wo ke won se keta mi emi no ti e se kini kan ni o ti ni network la ba kini e ma wole o ma connect street so ele kefa o na ni al ikbalu ala allah wal ikhlas lahu in ti o ba wa nse o wa se nitori to lon ni ka so ti bayi o wa ma wa ife to lon lori alamari olorun ni keni wa face nkan ti o jo win ni oniketa niyan o number 7 o na ni tajriru tauba ila allah min adh-dhunub ko wa ri ko tete tuba lo odo olorun ibi ti wo na ku si ka gbara won ba ko ori ke la se keta re wo na wa ma obi ti wo ku si wo ma lo tuba ko nbe so ti bayi tori bolon ti je ko ya pe wa ma asabakum min musibatin suratu shura aya 30 olorun ni adawo kan oni bayin fabima kasabat aidikum in te fo ara yin se ni o so ti adawo kan ba ko ti ansa se o to mo afofa re ni iwo na ni bi kan to ti se lo opolopo e wa ri ba to ba tembi kan ma wule wo kan lagbaja kan lo se kini kan iwo wo bi to ku si ibi to e ko ti gba yi o wa gbete bo nbe iwo kokko lo wo ma wo kan lagbaja lo fete kan mi iwo lo wo pe oda awon salaf in to je kokan won balẹ ni o in to je won ri gbe si aye se ni o daba awon ti e ti saju wa lo ninu awon sahaba daba awon nkan gun won ti an to nbe londa awon ti an ba ni ko ba won fe gun jo kan o wa tawuri o ka je won mole ta bo to ti e lagidi mo lowo won o ni ri eran ko nsi bi e ke loruko re won wa lo joko won ronu pe nido ni mo se lona kurete bi ma se be won ni nitori pe Olorun lulukapa ni awon o si ko awon nkan ina sabi awon nijo tawon ba ti yapo Olorun tawon ogboro so Olorun lenu mo ti n be ni kapa ni tawon na ko ni gboro sawon na lenu
ite e fle ri gbe se aye lodu gbogbo nkan lodo ti wa ha la gbe galo se ona ti are olodun ni wa ma asabakum min musibatin suratu suraya ma asabakum min musibatin fa bima kasabat aydikum olodun ni ko si nte le se lai to bura bayin laye ninu adawo kan owo yin e fa te ba lo tu die wo ni mo bi sondo ni pe ti e ma ni ta ni nsi o to fe mo ta re ti nsi o iwo lo wa so glass nla ko kan gbe to ba ti ri bayi en to ba ti jade nbe si o ota re nu so ta dawo kan ba sele si o mo ro pe la gbeje nsa bi adawo iwo na ni bi kan to ti ko se ni okoloko e wa yewo eni kini la ma pa ru ka ki ni to je pe aimeye en to saburu si o eni ko le saburu si o laye to ba da wallahi aburu yen o para do re fun oka eni kilo ama paru eni si eleke jo ona eni ninu to le tete ma je kike ta oni ke ta ran o asadaqatu wal ihsan mima se sara ke yo yawo lawo kodigba ba ese won fun o pe ah oye ke peran oye ke ti kini kan o le kan wo dide pa mi soro afawon eyan e si do be en jo ba ni kini kan e jeun e fawon eyan lo jeje dide ni ni ma se an bo sadura ti eni pe kini ni di eran lo se wa ranti ma peran ma bi se sara ma ko wa won eyan ma fawon eyan lowo gbe tara ni fun ni kan wallahi sadaqo ma npa na binu olodun lori eyan kiyan ma se sara a ma pa na binu olodun lori eyan ko si n to pa na binu olodun to ran asasi to keyan jo ni sara yo mo la ko ni bi aburu ni yo mo la ko ni bi aburu to ba se wa nkan to fe ko yo ro ti ba ma po sara kero ya e pana e mo le ke e je bo panu leyin ti eyin na jo je ba ipapo ko de ko je iwa atawon yawo re ni kele jo je gugu family ni kele jo je sugbon tori to o ronu ko fe pa eran tele oko mo su kankan wa bi olodun pa be e n ba be bota to ni osi nu suna awo so mo to ni ah awo fun suna na ni kini ka dede ni o ti se na jara bi ori yin ni o pe igba te ma ke o to ba ma ke o ma pe njo lo gbo lenu mi ti mo ni eyo le parara be ge video mi to ba ri ti mo ti so be ri laye lo wo go video ti mo ti se ah awo fun suna ka so kini ka o suna ka so pe en ti o ke o yanju iti ma n pa na binu olodun to to ke yan yawo lawo ko si to si le bi so da ko asodako tu tutu fi ugodoba rahman sara ma npa na bi olodun lori eyan ke je ka gbara oto ka yan gbogbo nto e ko wa se won di ore leyan won an gbowo osi ka lowo re adua adua ida ida la adua je ti man ge nkan danu fun yan sugba sodako oni man la yan ko ni bi gugu aburu pata o yaun teyan ba yaun teyan ba yaun gba be mi pe adawu o ma kan po adawu o kan po o lawo o nawo bi eni pe ko odun lo si o ma so da ko be ni wala opolopo awon eyan ni o ma ah inna lillahi wa inna ilayhi rajiun ibi e ma ti n soro ku re bayi awon eyan ti o wa so fun o inu awon to se laanu ni pe ah alaji akan ka so wala ajo se meeting yen ni o ajo se meeting yen ni o enikan oro ti o ti joro ojo bi mero kan lo ni o enikan so ke abe so ke wala me wa le seyin awon agbalagba kini kan mo a lo be ni o ni bi office bi ti o gbon ma wa ma lo ba pe me wa to ni o ya ki me wa wa sele bayi mo wule dode
ngba ti wa soro tin tender apology ani wallahi ni ohun ofi sere ife yin to ni ni o ni jerin awon kan lori oro to nso yi won porado changing plan lati wa ba yin ke ti wa ke ti plan wallahi won wa be bayi ni o wa so fun pe ha eyan won la fa yi wallahi awon ko ile awon ko papo ni o amo yo ri la won ti ri true afa o so mo ni ehn se gba to wa so ba ni si mo ni kilo kilo pa na aburu ti en se mo wa be kilo pa na aburu in to pa na ni daada se ogun lo wa pa na re ba to an ko to wa je pe won fun mi na gan ogun ka ti mo di mara ani ah kini lo ise so olohun se ma nla yan no so olohun se tari ru re ti o olohun ti ni ko re ka bi keji ko sana to do wa lodo re o si so in ti en pe so da ko na no ko ni di wala iyan wa after we ma ju ogun kan ke ah ara sara wallahi li azim kin yo ma se asadaqatu wal ini mo ibn qayyim so oni wa sadaqatu wal ihsan tolorun oba fun olagbara tin nisin sara o tu ku daada mejeji ki wa re oda kawun yo mo yi kin lagaje oni muru ah wa ahsin ila al arari dan li qurqabahum fa khayru tijaratil kiram kitsawa bale ma se dada to le ma se mo ko mo wa lo mi to ba bo ta na awon media eh awon suna mu ni wa de re no pa ba gbo gbe o mo ko ogun ni wa sugbon tori pe kaluku kan pa lori facebook se wo lo a ma pa ba se nse kini eh awon ti ife ba ti do toro a so ni na iyo mi ni pa mura wa lota na ah ta ba so toro mi o ni ka ma jo se ai ma ya awon media ta jo nsoro sugbon ali jo soro ko de nbe won ti wo mi lowo elomi wa lori kini bayi ko le yo ma so alimo wo kini asimo pe man tasia eh tasi pari asi so ma sira ti dada ba kan wa lo so o se adi wa na yo yo ihsan ni ye o de ko ye yan yi pe ki se po gangan ni mo baja in to n se ti o si nurse in ni personality yan gboro ko de personality yan na se wala eyin le ma abata le ma ko ani bi yan se fe yan gbaye ni o pe so so da ko e lawo ese sara eh eh iyan ba number 9 awon afa imam ibn qayyim ni number 9 to fe ka gbara oto ko number 9 lo leju ah o ni lo leju ko se nikan to si leri se afa en tolorun ba le ko la ba bun le bun re la todo re o ni ko omo yan lota re ko to ma si dada si o ma ti baye re je o o le na imani temi go ti gbe ona be so o ka fe sumeti le be ni o imani mi o ti gbe o aha en ni sa busi sugba imani mi o ti gbe ki ah en de yo ba ti se mo gure so o imani mi e gbe sugba mi na gbe yan ju ko lon jo gbe so adamiya ni ko si ijoma niyan so aha eyan ma be lon ko lon je ijoma niyan re o pa islam so aha so ah oni ki loruko re keyan o si dada se en to mo si pe o nke ta re ni gbogbo ore re ni bi inu gbogbo ore re pata ni bi inu ko to mo si dada si ah wallahi ogun to pa yan ku laye mu o si to ti ba ye ni je tori dada to n se si ohun ni fun nga lo te ba yo nke ta je ju o yara ju ko ju ko ko se mo sada ko lo ba se bayi fun lo ah amun nira onira onira olorun ni wala tastawil hasanatu wala sayi'ah idfa billati hiya ahsan fa idha alladhi baynaka wa baynahu adawatun ka annahu waliyyun habim olorun ni ma fi daada we aburo so wa ri awon ten to ba saburu si o wa si daada si pada olorun ni ah sugbon ko se en to le se en ti mo so yi ah ah to de pe
ẹnìkan tó ṣe dáadáa tó ṣàbúrú sí ọ táìwà dàbí ọ̀rẹ́ ayò tó tún ọmọ sí dáadáa sí padà tó dàbí ìgbà tó jẹ pé ẹ kúrò sì bàjẹ́ ọlọ́run ni hàn wà máa yúlà kọ́ ha. ọlọ́run ẹni kò lè ṣe tí wọ́n sọ èmi gan mọ̀ àfẹ̀mí àwọn tí ń bá jogún sùúrù fún tọpátápátá sẹ́sìmọ̀ yóò bá ní ọwọ́ méke kó ṣe bí àgbà ọjọ́ orí ni ọ̀jẹ́ ṣùgbọ́n táwọn náà bá dé lẹ́wù pé tí àwọn kẹ àwọn náà ti gbogbo ń tọ́ sọ àwọn náà ti ṣeré àti ṣeré so ọjọ́ orí náà ni so àwọn àgbà àwọn àgbàlagbà gbogbo nǹkan lèèyàn ọba lọ́dọ̀ tiwọn wọ́n ti rí rírí wọ́n ti rí gbogbo ẹ̀ àwọn ọmọ bí wọ́n sì gbọ́rọ̀ kalẹ̀ pẹ̀lú sùúrù ọlọ́run ni wà máa ń yúlà kọ́ ha. Àfẹn tí ó jèrè tó pọ̀ ọlọ́run kàkún ẹni tí ó jèrè tó pọ̀ last one o náà ni àfààní lọ́wọ́ kó gbọ́ ẹ̀tàn kí n sáà rí pé ìmọ̀ ọlọ́run lọ́kàn òun odò tó ọba ti dúró pẹ̀lú ìmọ̀ ọlọ́run lọ́kàn tó o sì ń ronú lórí gbogbo àwọn okùnfà tí ó fi máa mú ọsúnmọ́ ọlọ́run wà láì ti ṣẹ́gun ọ̀tá lábala ti bẹ́ẹ̀. Káwá tún sọ́rọ̀ tún nurse kí n tó wá bọ́ síbi àwọn àṣàṣì kan àti solution rẹ̀ ṣe ti ọkọ̀ rí pé a ti mọ ọ̀nà àwọn okùnfà ẹ kátẹ̀lé mẹ́wẹ̀ẹ́wá kátẹ̀lé téèyàn bá lè mú o ti ọkọ̀ fi ṣẹ́gun ọ̀tá táwọn kankan bá wá ṣẹlẹ̀ síyàn tágbà tí ọ̀tá ṣàṣì yẹn ti wá rí pé àṣàṣì yẹn mú a sọ fún àṣàṣì lè mú yàn àti sọ́lọ́ bíi tẹ̀síìlì sí lọ́tìlì falak ó lè mú yàn yín ọ̀ṣọ́ dẹni bí ọmọ nàbí náà kò sí ti jẹ́ pé kinní kan ọkọ̀ fẹ́ ṣe kinní kan àṣì ràn but yín ọ̀ nàbí ọlọ́run fi kọ́ alẹ́kọ̀ọ́ ni ó lè rẹni ọlọ́run ó lè ra kinní kan yín ọ̀wá sọ pé káwọ́ lọ dẹni bí àṣàṣì ń bẹ́ náà àwọn ẹni bí ṣéǹgbà tí ọ̀ràn nàbí ọlọ́run ọ̀gbọ́dà la sànàbí wà fọ́nà ẹ̀bọ sí sáwọn sàbí ọmọ kò ràn nàbí sáwọn sàbí ò sẹ̀mí padà sáwọn sàbí wà lọ́nà ẹ̀bọ láti lè protect wọn pé àṣàṣì ń bẹ o àṣì ń bẹ ẹja kó ẹja mọ́ lọ kinní kan ìyẹn ò dé ṣe sí umaruku ó dé ọ̀rọ̀ umaruku ó dé nílé rẹ̀ kù abdullahi ibn abbas sóde kù rárá kò dé kú ẹ sì pé fún wa ní nígbà tí wọn náà bí ẹja dẹwà sí wà báyìí ṣé abdullahi ibn abbas sọ bẹ́ẹ̀ umaru sọ bẹ́ẹ̀ kí ni à ń pariwo sí wọn kò báyìí jẹ́ àwọn bàbá wo ló ń sọ bàbá wo ní kí ni bàbá ṣe àwọn ọ̀wà táyé èèyàn ṣe ni ṣe àwọn abayé jẹ ni ọlọ́run ní kúl ọlọ́run ní wà nàbí máa sọ yí kí mo fi ọlọ́run ọbẹ̀ èèyàn ọba tí ń tọ́jú rọ́bù olùtọ́jú àwọn èèyàn mo fi wá sọ àwọn àáfàá ní ìròyìn mẹ́ta tó fẹ́ tẹ̀lé ra wọn yìí ara ọlọ́run nìkan ìròyìn yẹn wà ẹni tó sì wà lára rẹ̀ náà lọ gbọ́dọ̀ lè fi wá sọ a ti mọ̀ pé èèyàn máa ń ṣaburú àbí èèyàn làwọn kọjọ rí àtàjọ ń gbé aburú tá a fojú rí èèyàn tètè lè sára fún o àjọ ń gbé ni àjọ ń jẹ ni àjọ ń mu ni àjọ ṣe gbogbo ẹ ni ọlọ́run wá ní kúl. ìwọ ànábì máa sọ yìí kí mo fi ọlọ́run ọbẹ̀ èèyàn mo fi wá sọ ọba tí ń tọ́jú àwọn èèyàn tá a lólùtọ́jú gbogbo ayé àlọ́ rọ́bù nìyẹn kò sẹ́ni tó lè tọ́jú èèyàn tó lè tọ́jú gbogbo ẹ̀dá tó dá tí ìbá sọ náà ìgbà bóun ló ṣe wá lọ fi nǹkan mí ìwà sọ tó yàtọ̀ sẹ́ni tí ń tọ́jú gbogbo ayé. Máríkì nọ́ọ̀sì. Ẹ tọ́ kápá àwọn èèyàn ta lọ kápá wa ọlọ́run nìkan ni ṣóògùn wa kápá wa ni ọba tàlá kápá wa bí ṣe obìnrin mọ̀ tẹ́ ń pè sọ kápá wa ṣé ó ti gbà ní kápá wa sí bá àkànlá ti ẹ̀yìn ọ́fíìsì wọn lẹ̀ sáwọn bàbá kápá wa ọlọ́run nìkan lọ kápá wa olónìí gbogbo wa máríkì nọ́ọ̀sì. Ọba tó kápá àwọn èèyàn ọba tó ní àwọn èèyàn ìláyì nọ́ọ̀sì ọlọ́run àwọn èèyàn táwọn èèyàn jọ́sìn fún òun nìkan níjọ́ sí tọ́sìn fún lódodo ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sẹ́ni tó jẹ́ gba gbogbo ìròyìn sára bí ìbá sọ lọ́hùn àwọn tí wọ́n láwọn fẹ́ gbarú ẹ̀ pé káwọn èèyàn mọ́ jọ́sìn fún àwọn ṣé wà láyé mọ́ lónìí
Fidon da Ongo ni kawo yojo sin fun o o kara pe re local champion na ni o ṣugbọn to nti be awon da loni min sharril waswasil khannas ko ni bi gbogbo aburu royi royi eyi al khannas awa afa ni khannas yan bi mana shaitan ṣugbọn kini tuma al khannas oni ntolo wo sinra sibikan esuna ni man gbe gboro iroyin ti o lo wo sibikan o lo wo sinu ara omo niyan ni awon aburu ko ni bi aburu royi royi eyi to lo wo sinra sara omo niyan te su gbe wa ehan alladhi yuwaswisu fi sudurin nas choma eyi to je pe ni omo ruwu yewuye ti omo gboro iroyi wa omo niyan se bayi sinu emi omo niyan awon to wa le gbe wa po awon afa ni minal jinnati wan nas yen minal jinnati wan nas olohun fi salaye aya to wa waju re ni awon kino le ma gboro iroyi si igba yo omo niyan ki se esunika o minal jinnati ay min shayatin al jinni wal ins ninu awon esu to wa nu eyan atawon esu to wa nu anjenu esu gaga nbe tojoga president awon to le gboro eyan a ma dawa a ma gboro ilu yi sawo eyan lemi to je pe sunu eyan ni yo si ma da nkan ru esu nu anjenu nbe gugu aburu won patala to kedele atoto ga won to je pe oni ma n wo sinu emi ti o ma ru emi wuye wuye koda ko sibi ti eti wa bo mo niyan e lo gbo ye anabi ni inna shaytana yajri min ibn adam majro dami gbogbo bi ti eje ngba koja lara pata on le sun gba kilo fa anabi lo sin ya wa sofia nigba to wa ba anabi ni etika anabi wa sin jade o wa du legbe bayi won a jo soro lale sabi ka ko koja ni ko se ile enu de o ba tese mani ke anabi anabi wan bi wan bi wan bi wan bi ma ti lo pada pada innaha sofia sofia mo ba soro o awon ni mo na subhanallah si wa ma anabi ni roro ki si wo tori pe sto won a ma rin ka akiri gbogbo bi teje tin flow lara se mo ta anabi o ba tete de kun shaytan ba yo kan mo lo ni shaytan kan mo gbe sile mi ni ke ah anabi na bo mo kan fo legbe corner ni sugba gbogbo ona ti shaytan ba le ma gboro iro yi wa elomi emi re ibe gangan le su ko duplex si ko ro nkan ri laye koda ko se en to le ba se yo gba pe ni o isiyan gidi ah wallahi on da ba ni won ah tori bo se ri ni omo ro isiyan tori n tesun gbe wa si lemi ni yo ba fi so pe in talakata ba je ni fi n legbe ta ba wa ja aya yi ma ti waju e ri pe olohun ni kana bi omo se kini o ko ma fi awon nkan yi wa so awon afa ni en to lo ta koko labidu to lo ta koko to fi sasana bi bi en se nkaya kokan oni koko kokan tu bi en se nkaya kokan oni koko kokan tu ase atude oni kule osu kini keji ko se nti na me fi ba nkan je laye ninu nto je ran asasi ti kule osu kini keji oni si me oni kakola tude sugba tude ta to olohun to wa to won fun adadreti o ni kakola tude no ya qur'ani ni o ma si mi gbe yo to ni won ni ah won lo ni kakola tude pe ko so ogun kaka to le lo ma se ma o aya qur'ani yi na ni o oba to da wa gan gan lo fi wa tu ide fa nabi sallallahu alaihi wasallam to ba wa ri ba ngba ti ma ke kule awu su kini keji agbara ni agba bere o sugbon ka to gba bere ma ti tag number mo ti so awon aya kan fun wa lori oro ti ainu kin koko pari ti ainu ike awon aya yi o la se fe nta me nti won foju wo ta me nto foju wo yan mo ti ka lo kin to ka le ka si akoko suratul fatiha ekeji ibere suratul bakara awa eje lo wo lori youtube e lo wo lori facebook mi mo ti solo mi suratul falak kawa to ma padoro seyin mo ti ka won aya nlo mo ka won aya to shifa mo de to so ewo senti e ki won ba to ma se repetition mo ti so lo mo wa ni bi ti mo de ni pe leyin but awon aya yi ejin sare ka lo na ko kan ni lalaye nu ni so to le fatia ni bere
awalu bakora ibere sotin bakora alif lam mim debi wa ulaika hum muflihun ayatul kursi ipari sotin bakora amanu rasul ibere ali imran lati bi aya kini daya kefa ipari suratul hashri ni bila anzalna hadha alqur'ana ala jabalin ati gbo aya yi awon aya ti ma fe ma kai aka ma da won aya yi ka suratul baqara 137 fasayik fika humullah wa huwa as-sami'ul alim ati suratul qalam aya 51 ni bi ti olodun ti so yi pe wa in yakadu alladina kafaru la yuzlikunaka bi absarihim lamma sami'u ad-dhikr wa yaquluna innahu la majnun ati suratul nisa aya 54 am yahsuduna an-nasa ala ma ataahum min fadl aya yi gege suratul nisa aya 54 ejo e ma ka po la ro lale aya onke aya olotukoju ni o aya onke ta oni o ki sa je ni aya nu ati so lo e ma ka la ro e ma ka lale bakana suratul mulik aya keta bakana suratul aqaf aya 31 leyin gba na awa ka kulli allah kulli usukini keji leyin gba na lawa ese ka awon ayatu shifa awon ayatu shifa uyi aka awon ayawo san sibi aisan gbogbo bi tolorun ti da ko wo san na alquran karim ona mefa ni akoko suratul isra aya 82 ekeji suratul fusilat aya 44 eketa suratul yunus aya 57 ekerin suratul tauba aya 14 ekarun suratul shuara aya 80 ekefa suratul nali aya 69 erik motinimas yara a gbogbo to ba fe wo ko wo bi minute ta de kalukuna kalukuna o si bi ejo wara re laye jon awon yo damu lo wa ran kali lati luka si luka kinan ni waka ki ogun o le rin lati badan labe kuta won to ni ko foso ko gbalẹ o le se di mo ride osu kan so yo pa me pa me yoro koro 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 so yo to gose yo gun ogun nkan to fe ye danu lori ko to fun ni na kali to ba wa yo to sanwo aha so ma da go da go bi awon o se wahala kan ki je gugu na ni parise ka ma o ka ma so pe kola oso oso oya e kole oso oso iwo na gbianju wo bi minute pe lati bi minute bayi o wa tun gbo mu bayi ro aha joko ti ma ko aha eyan na se wahala kan o alijana ge so fe o aha alijana se kini o ke se o fe wa olodun go alijana lo fe o yo se wahala die ni o ninu awon adua ta wa se awon aya yi molaka eka nigba meje sinu omi nigba meje sinu omi to se we awa ka won aya ipe as'alullah al-azim rabbal arshil azim an yashfiyaka to ba je pa nse fun yan so je to ba je pa nse fun yan so erik moraka nitori ta ba ntun gbo pada ni bi video as'alullah al-azim rabbal arshil azim an yashfiyaka kuda bare eyan oba yagan a ti soro nti ainu wo se pe oro tenti ainu wo ni mo nso en to fe gbo kini iye ko lo gbo video ti shortly falak ko wa so pa ko mara won en to ra ri oyagan ta lo ki a le gbo wole fe pe as'alullah rabbal arshil azim as'alullah al-azim rabbal arshil azim an yashfiyak as'alullah al-azim rabbal arshil azim an yashfiyak mo bi olohun oba oba to tobi ju oba to ni ale arasi to tobi ko ba fun ola lafia e dakun olofo ko olohun be yan so wa ro ko olohun oni gbo eyin afa yen e ni gbagbo mu olohun le tin sogun ai ni gbagbo yin ni iwo gan o le se fun re tori pe on si kide re pe as'alullah al-azim rabbal arshil azim an yashfiya ni so be o se fun re o was aka yun le meje
أعيذك بكلمات الله التامة. أعيذك بكلمات الله التامة من كل شيطان وهام ومن كل عين لام. أصنعنا نبغو لمتا أني اللهم إليك تنو رب الناس. اللهم رب الناس أذهب البأس واشفي أنت الشافي لا شفاء إلا شفاءك لا شفاء إلا شفاءك شفاء لا يغادر سقما. أو ينال متى أواني حسبي الله لا إله إلا هو لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. أولي لمجي أتواني بسم الله الذي لا يضر ما اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. أولي لمتا نباري أواني اللهم أذهب أنه توبا جاكو يوكوين لان سيفو توبا جاكو يوبين لان سيفو أني أنيها حرها وباردها ووصبها أسلفي لكيكو لانه أني ترى ريو جاكو ندي أتما. اللهم أذهب أنه حرها وباردها ووصبها. كقولي لا وينو. so إلي مي تتي أورتي أينو تي أمبالو. نعم. تبواريكي أساسي. أساسي يان. تاتي جاتي. وما أساسي يان. Comment laisser l'ordre de Yahoo Rema? On dit que c'est assassin, c'est assassin, c'est assassin. Il dit que tout le monde a dit que c'est assassin. Quand on a dit que c'est assassin, on a dit que c'est assassin. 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 On a dit que tolo lo gba yeta awon aya yi ti e ba kanu mi ti e ba da lo ti ba robo lo wallahi o mo so bi siru na bi se mo abayeta je nu abayeta je abogun je awon aya abogun ibtalu sihr iwo gan wo pe se de pa si ran oba yi to ngo ma lo le baba lawo wallahi wa ka ka lati gba mo ti wa nilo ibo oda ka won fi nkan kan simi ko nle ni ohun ro be won a ma fi nkan si yan won a ma fi nkan ranse eh ha so bo bo si wo mo wa sare ki ma ba ma de ni kan ko gbowo eni gba gba be en to mo qurani ka wo na mo qurani ka ko ko e ki musu mo qurani ka wa la ta won yan se elomi won ni olodun so gumi inu gbo la gokun oru kọlọ ma duro to ba to ri oro ko gboro sa lo gbo n ta nso e kiro to fi le joko ti ko practice e pe awon afa kan bo record e won le record e fo to ma gbo to bo si gbo won na ma fi pe o ma ko le kaluku no si lojo en le ke o instead to ma sare ki o ka o ma keke en lagbaja ma sare ka ki ma de won gbo ka awon aye ni won po lori yin bẹ́ẹ̀ ṣe rí wọn pọ̀ tó ìbútọ́lù sẹ́rì ni ọkà àwọn àyà tí mo fẹ́ sọ ọkà sínú omi lẹ́ẹ̀mejemeje máa mú máa fi wẹ̀ kódà tó bá jẹ́ pé tí wọ́n wò ní pé àbó ti jẹ nǹkan máa mú gbogbo gbà mú bá láàrin 7 days tí ọba tí ń stop máa mú lọ fún tùkà
ma fi wo fusu kan pelu ogbo na gbo gun yo baje suratul a'raf suratul a'raf aya 117 day 122 aya 117 day 122 suratul yunus aya 81 day 82 suratul a'raf la koko aya 117 day 122 eda kunu tan so nisin nbo lati na ma wori kini oki oju aya ifun alakan so kini nbo la nbo ni ati le o wa wole afa o wa nba ogba soro ki sa afa baba lawo nu awon lori igbo eda ti en da ye runu won to anbo tan bo lu social media so go kini ka ogun be ayoto po tredanu qurani o to gbara le ma qurani o to fi se wo se ma eyin le si ma ka lode alaji olodun ni lawon se na asel qurani to n ba so qurani ko ke soro yo qurani bi so ke soro ko leni gbe wa ni style ka qurani mai te wan ju eyan ni kile wan ka lawon sani na si lawon sani na asel qurani se ti ri nkan oro yin ti ta ko ra won suratul a'raf aya 117 day 122 ka to gbo suratul yunus 81 to 82 suratul toha aya 69 ati ayatul kursi so ti bai o wa ka kula osu kini keji si kale meji ba awon aya to lu siru niyan siru yen ma baje kula osu kini keji balun ti mo ti kai a'raf 117 day 122 suratul yunus 81 to 82 suratul toha aya 69 ayatul kursi o kama so leyin gba na o wa ka kulia usuki ni keji o kama ninu ogun ta ma nse won a ma sa soko ati yawo ki won otuka won a ma sa so lu fe meji kun otuka dinin awon kan won yan bo ta so pe awon sa si an dinin ni o ewun ko aja tukan be emi o ba aja tukan emi ateni kan ko ojo so ta gbere lodo temi o so mo ke siru do sise eh aja tukan kini je be lati ja ayi sida ni pe iwa teni kan le jo wa for main time ke ma si ma yin o ta n so gugu nkan le ma ka ko gugu yin ti okay iwo to wa nko wo lo se border ko so pe iwo lo se ba yo se nkan re ni teyan se to o le border to o le so ko wo lo se iwo so ko wo lo se ka declare re ipe o di ke feri wallahi to ba so mo fo na se le ri inu se let now eyin sita yi ni yan ba emi o sita yi ni pe ke feri ni o tori pe ngbo olodun fe soro awon kefiri olodun ni wa taba wa ma tatilu shayatin ala mulki sulaiman wa ma kafara sulaiman lakinna shayatin kafaru yu'allimuna an-nasa as-sihra wa ma unzila ala al-malakaini bi babila وما نعلمان من أحد حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم ضارين به من أحد إلا بإذن الله ويتعلمون ما يضرهم ولا ينفعهم ولقد علموا لمن اشتراه ما له في الآخرة من
الخلاق ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون إن بالله نسوا يبس إيران وكفي أوان أنجانو awon ti an ko won yen ni dan awon ni won se kini o ni won ya keferi n to lo won so ni pe yin fariku nabi baina al mar'i wa zawji won man sa asasi ti won fi so npin laarin omo niyan namo won man inu nkan ti an ka won yen ni pe in ti o so npin laarin omo niyan idan tani ka ba bo ta to ni o lo nya lagaja ti lagaja o pe re keferi no na so in ku yin kini o ruju rara so ta ba fe se tolu siru ki mo pe nani se mahabba so ti bayi won a ma so ogun feran si yan to ma ni fe nti o ye ko ni fe ti patipa ti esoju lasan iyan le wo one chance so ti bayi te ba fe baje lare ni o awon aya tu rukia awon aya ta man ka fun rukia awon aya tu rukia iwo na le ka to ba ti mo qur'an ni ka to ba ti dolu beru olohun to beru olohun ti wona mo ke to ba ka anyanu le salo ehn awon aya turukia sojo le fatia awon aya rukia nu bakora lati aya kini aya karun bakora 102 bakora 163 to 164 bakora 255 bakora 285 si 286 Ali Imran 18 si 19 Suratul Araf 54 si 56 to ti bayi Araf bakana 117 si 122 Yunus 81 si 82 Taha 69 Suratul Mu'minun 115 si 118 Suratul Saffat lati aya kini di aya kewa Suratul Al-Kahf aya 29 si 32 Suratul Rahman aya 33 si 36 Suratul Hashri aya 21 si 24 Suratul Jin aya kini sa aya kesan Suratul Ikhlas kulu Allah kulu usu kini keji koda bo te sori kini pe aya turukia yo gbe ya fun awon aya rukia nu ta fi man se rukia fun yan ti won gbo le ti won ba se lori ti won ma ka se leti so en te bo wa fe ya pe ah o ti wo one chance afun jala bi ti fi ogun feran le o ti fe o ti de male o ni di wala so kaka ka ya tu rukia yen so ti be aya 102 instead bi bakora 102 yen okay all your aya 102 nikan lo nikan ni bi bakora to epo be ba ogun fe na teni eje o wa lo ka suratu tagabun aya 14 15 16 o fi ropo re so labatan oriri o tu para ibi ba ri ko de ma so ibi ba ri ko se kini o ko de ma eni to ba to ra ta ba fe po wole ani po wole ba eni to ba wa fe nu nkan ti e ma fi sa won eyan o ni sickness permanent sickness so yo ka sa wa nbe leyin awon aya turukia ta ba ti ka fe niyan awon aya turukia ta ka fun awa ka fatia ayatul kursi suratul dukhan ati suratul jin ati gugu awon aya nibi ama awon sura keke yen tin lo bi 50 abi mewa sa so lati bi sebi wa suratul nas aka gugu awon aya so ti ba eni yen a e meta ni o ma gbo lojumo yo ma gbo awon ti mo so ni o ayatul rukia suratul duhan suratul jin atawon aya were won ba record e sibi kan yo ma gbo laaro yo ma gbo ni osan yo ma gbo lale bi idnillah so bakana
ẹtun wa ba ka awon aya yen e ba kasino abatu zauda alhabatu sauda su yo ma fiura wajuri re ati biti arati new ibiti ba ti ni na yo ma fira awon aya na ni o ka ibiti npin re gegan yo ma fira pelu awon aya ti e ba kasino yo ma fi abatu sauda ra yo ibiti ati wajuri re ati biti npin re gegan bi idnillahi alwairul qahar en kan yen oku nbe so ni pari mo so pe en ta fe po wole le po wole o wa ma sa san we yan ti o ni ro mo bi mo so pe ki se kula wo suki ni nkan o nla file en la file se kini o iro ko sin to mu number o wa nti tan o. So direct call ni ti wa pe o pese o direct call ni o eh eh e pe direct call ni ko pese emi o ko system kankan wa jide bi pe wa mo so pe ta ti pe lori WhatsApp o ni direct call pe mi pa do won ru minu so yo pa lo so ke dada so e tun ni ki nta phone ni titan lo wa direct call e pe direct call wa nti tan bi saye se ni won o ni sa si phone temi o kula o sukini keji ti se nbe o o si nkan to mu direct call na o le je pe eni ti ani e ma nte npe ni gbe ti mo bi se kini nu nti npe mi +24174607177 in le gbe ni mo bi se program to ti bayi so e ma gule dara yin dam in le gbe mo ti so pe direct call nti mo ko soju kini ko le npe o te ba ti te ba ti fe pe number to wa ni bi topic locate iyan lo wa lowo mi sugbon te npe yi is ungbehable so ko se gbe so na any ti koromo bi lopolopo gba o le je sehiru o si le ma je so ti ba sugba awon ayatu ruki aye won ba si sinu omi so ti bayi won ba si sinu omi asinu oyin jai won ba kan ayatu ruki aye sinu oyin yo ma mu ni araro alariqin ito daji ni npe baun koni ti je nkankan koni ti ifonu bo se ti na ni o gbe spoon meta ti o mu pelu oyin original ni o ti ti ba kabe yo ma mu ba leyin igba na yo ma gbo suratu safat laaro suratu maharij to ba fe sun won wa ba ka awon aya sinu alhabatu as-sauda won ba ka awon aya yi sinu alhabatu as-sauda al-fatiha suratu al-fatiha ipari suratu al-baqara ipari soto alimran oju we to last yen ni bi alimran kula osu kini keji won ba kabam le meta meta sinu re iyen ni o fi ma pa iwaju ori ati bi ibara di re bayi so iyen ni o fi ma pa mo so wa pe direct call yen ni ka pe nta n pe yi koni lo ke o emi nkan ni ma gbo o ati ri mo ti gbe o ko si gbe o ke assalamu alaikum na I think I'll try direct call you again elele amon gbo ba na awon ta won ba ti temi ba ti gbo die okay and so ustaz Allah ba so le fayada Allah ma mi e ku gbe do lecture ten show wa very informative gan o de champagne mo ko te fe te ba wa fi o da ko ka ke kere kan ti mo fe ke ba wa hard mo ti pa ten so ni bi ton se na hello sir come sir mo gbo wa yo salam inshallah yen ko ta mo le se ton le ba atati je bi ton se na ya o da ko ra won ko ta na fa so pe gbo awon ayatul qur'ani ati so pin yo le kan yen zara mo duro ni ti ta ko na ba no ko ji
put into can continue to check the past document. Can I we see you? Yeah, King of Jerry and Mate. So King of Law, or King does you know more. So King of Law, or King does you know more. And why I have to go and I think I think I know me. So that to mention family so that all the day after. Nam, Jazakumullah Khairan. Yeah, so that down in one day. So ninu nkan ti afat won pe lati Saudi ti abisko o wa ninu table na ba win to to pe ta ba fe se toru seher ta fe Biden ogun ogun awon ogun so ta ba fe baje awon aya ti mo ni kaka yen ewe si diru emi gbe o ti gboro geje gembi so ti bayi ewe si diru meje re eyan lo mo omi yen tori pe ninu baba ninu ko yi mu gan so bayi pe mo ja robu ni tested okay so only we si diru ninu nkan ti mo nba kiloruko re je ni e si do gba koda awon afa je ko ya pe gbogbo ewe ti o ba je wi pe ejo ti ba man sa fun won ma fi koju awon jan mo jarobu na niyan na gbogbo ewe tejo ba man sa fun won a ma fi koju awon jan o be pe te ba mu ewe na te fi sinu omi te fi te ki loruko re ye awon jan won a ma sa fun ewe ni je ki ma le anjan danu tori pe ejo gan ninu ran anjanu nkan ta wan anjanu manda to won te manda dada o lejo wa so ta ejo ba n sabi we to je poison fun poison ni fa wan anjanu so iyan je titi ani ti ani yo ma fi pa waju ori re yo si ma fi pa bi ibaradi bayi bi itni lai wa ru ko har ti e ba se wi pe o lo se oyun o to ti bale o ma ara re je o aha Olorun ba le kola yo ba ni fun ni oma so si wa ni ko to di pe a close eto ti o ba ti si beere direct emi mo to mu direct ko yen o nlo o awon yen si ni olo emi o si pa o pa o owa owa won o fe n to ba ni beere so so emi o le ma ka ogo ko yen te ba send sori kini bayi o awon afa ni inu ile wa gangan ta ba fe kinu ile wo ni ero nti ma fi pari re nu inu ile ta ngbe gangan agbodo ah won ni so ko switch off e je n pa kin ton ta ngba na o sai na pa ri re Voyez, vous voulez me cette autre routine pas now. So inu le wa bo la se fait protect inu le wa ko to fi je wi pe asasi o fi ni wo be. E ko ba npada nisin, inshallah yo lo. So a fait protect inu le wa ti asasi o fi ni wo inu le yen. To because ti asi ba ti wole adawo ti de so kini avese sinu le wa in wa network ni do to okay o ti de network e ti de so aya ko ni lo ba so ki la fe se sinu le wa ti asasi o fi se ni kini o Wa alaykum salam. Yes sir. Sala jari pe o lakari na. Alhamdulillah. Ala tu baba lore ni fun wa o. Ala mami. E do ibere mo fe bere lori e ti jin ba wa la re. Se ko to ba do ba lo si o lo si Ikea center. Mo na se mo so bi ada mo me di yen ku la re.
to be around a few months, we have been 2 or 3 months. As well, I see in the kind of change that we see in him. Pàtàkì jùlọ àwọn obìnrin là ń jẹnu mọ́ ń dẹ̀ láàmù pọ̀ jù ó sì láwọn rísítọ̀ wà behind ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò kíyè sára ń gbà tí a bá ń se registration lọ́wọ́ wọn ò ní máa se àwọn àdúrà tánàbí ni a máa se wọn mọ̀ wò páwọn ò nírun ẹ nírun ni ẹ máa se àdúrà sọ o ẹ máa se àdúrà ìsọ ẹ nírun ìrun wọn ní ẹ mọ́ kìí jẹ́ pé ní ẹ mọ́ se àwọn àdìkárù bí bísí ní àdílé àti màsí àsìkò tó bí n ṣe fẹ́ sọ́sàn lọ́wọ́ yẹn ṣàìtàn súnmọ́ pọ̀ torí pé èṣù láìkì nǹkan ẹ̀gbìn ẹ mẹ́wàá àwọn aláwo náà rí pé wọ́n ènìtì bí ẹ̀gbìn bí òórùn nǹkan bí wọ́n ní agbẹ́kuru fún èṣù ṣe ẹ̀kọ́ tí wọ́n fi kó sí ṣe ènìyàn gidi ọlọ́run ọjẹ́ lórí ìta èṣù gan dẹ́tì. Hello. Salaamaleykum. Waaleykum salaam. Ẹgbẹ́ ọ̀gá ṣé ń bá ṣe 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 tẹ bá ti pèsè orí direct call kó fóònù lè yọ loud rárá direct yẹn lọ loud. Mo ń ṣe direct call yẹn ó sọ pé two chop me. ó ti wọlé padà. Ok ó dà máa pè padà ìṣòro. So tí ẹ máa ní wọ́n ṣe rúkìá fún yàn wípé àjẹnú yẹn tó padà sáré nìyẹn ní ti máa ń fa ni pé bóyá ó tún kúrò lára yẹn tẹ́niyàn ọba tẹ́lẹ̀ àwọn instruction tí ẹ bá fún tí ó bá tẹ̀lé àwọn instruction ó lè fa tí àjẹnú tó lè padà ọ tàbí kájẹnú yẹn náà stubborn mùrùkù yorùbá mi ti yé so èèyàn máa dún ní àwọn instruction yẹn yóò máa dún ní yóò máa dún ní náà a fẹ́ protect inú ilé wa kó o ní bí kásàsì ọwọ́ bẹ̀ bó o la ṣe lè sọ́nu ilé kí ẹ̀rọ ọmọ wọ bẹ̀ àṣàṣì burúkú wọn a máa rọ àṣàṣì wọnú ilé bó o nínú ilé wa ṣe fẹ́ kó bẹ̀ àwọn àfààní àwọn stages tá a fẹ́ dákọ̀ yìí ń lọ bí mẹ́sàn-án sí mẹ́wàá ń sáré ka tó ti yé báyìí àmọ́kànlá sá ń ka tẹ́ ẹ bá ti lè ṣe nǹkan inú ilé àṣàṣì ò ní wọnú ilé o inshallah tó àkọ́kọ́ ò ní díkìrù ńlá ìhìndà dòhù tó ìwọ̀ tó ti fẹ́ wọnú ilé rẹ tó fẹ́ wọnú ẹlòmíín bẹ àwọn èṣù kúkú ń bá bọ́ọ̀lá títa wọn ó sì bá wọnú ilé o ní kó wọn bọ́ọ̀lá títa tó ọba ti fẹ́ wọnú ilé máa sọ wípé allahumma inni as'aluka khayran lilmawlaj wa khayran lilmakhraj bismillahi walajina wa bismillahi kharajina wa ala rabbina tawakkalina lẹ́yìn ìgbà náà kọ sálámà ìyún bẹ́nu citadel lọ wò àdúrà táwọn máa sábà fẹ́ wọlé ẹni citadel of believer ẹni àdúrà táwọn máa sábà fẹ́ wọlé wọ́n máa ṣe kó tó wọlé tó bá ti lọ bí iṣẹ́ tó ọdẹ náà náà bismillahi walajina wa bismillahi kharajina wa ala rabbina tawakkalina o lè sọ bá náà sáà ti rántí ọlọrun ẹlẹ́ẹ̀kejì at-taslim ala al-ahad tó o bá ti fẹ́ wọlé sálámà sáwọn ará ilé má kàn ṣe hello hi má ṣe bí dídìrín salamaleykum èwo ni hello good day kíní ká gbọ́dọ̀ àdó ṣe tẹ́tẹ́ máa ṣe ṣe ẹṣẹ́ lọ́kọ̀ọ́ ìbúkún ọlọ́mọdé òkú báyìí so salamaleykum ni ti mùsùlùmí so
Quand on va se on est suite pour on salama sira on va se darling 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 open the door darling in gati bo wole asasi o wonu le darling call calling ni so ti ba Allah ni fa idha dakhaltum buyutan fasallimu ala anfusikum suratul nur ayah 61 te ba ti fe wonu le Olorun ni salama sira yin salama sira yin salama assalamu alaikum kida ka ma ke e kule rara o in your gen number 2 number 3 tori asiko wa dhikrullah inda ta'am wa sharab te ba fe genu le yen ma ranti olorun bismillah ke to beru je so ti bayi e fe mu mi e ma ranti olorun gbogbo e lo lade si nu o te ba ti le ranti olorun esu to wa awon anjanu were won ke eti da ati rin ta je won to n fesu lo jeje so ti bayi o to n fesu lo jeje so yo do ko ti o e do je onu na lo mi o fi so ko n jeun o mo oyo so elekerin kathratu tilawati alquran fil bayt e ko le jo mo tilawati alquran ninu ile ngba to wa mo alquran bayi nko so ri ko wa lade so e ko mo alquran lati ye joy so e ko mo le da alquran ka adrifi nbe lori re pe nu ni ti ma ti n ka alquran esu buruku ewo be abi esu ti ese sure esu ewo be so ti bayi anjanu buruku mo ra ko anjanu buruku ewo be to ra anjanu re bo ti ra bi be lo anjanu ri owole o anjanu re to je musumi owole o ti la wa re okan ti la wa la san ni o ko afet anjanu re o han kama ka to ba ti e wa le da ka o why on ti ata to ninu le why to fi le mo play quran awan gba hey dari dari no say de ne mo wo wa ta wa je nle johnson inu le ti ni virus awan se ah won le mo go bari star ah on ko bo lati nigeria ni ah araja agba ni ti mele abi on on ah say de super lohun ti e like so oda on like e ele karun nibe tatheeru libayt min sawtil iblis won ka fonu le wa mo ku oni bi ohun esu ko so ohun esu kan dorin lo kile ri wa e lo sunu suratul isra aya 64 olo ni wa stabzis man istata akaminhum bi sautika iwo esu mo ba nku won ma ku asodo pelu kini o en to ba kan pelu ohun re awon afu ni tafsir agba tabi ti e ba nse tafsir to ba ti mo mujahidu o mo tafsir afa mujahid only to ma bi sauti ka yen ni sautu shaytan aligina orin nigba na ti an ti soro kale ta ba soro tabi awon to ra awon sabe soju ni o awon ele ike o lodo awon sabe ni o only to ma ayat olorun so na ni pe kolorun kesu o ma ku awon eyan pelu ohun re ohun esu lorin o dadi dadi ton se ti won na se ah ojo bi la won se enikan se di ni bayi won na se bayi esu ti don kake nkan ti se o won tun ni owa available abi wo lo oke alele yi ore e ma ko si ori ti 0701006439 e ti o wa ni bi oke bi kini yen e le ma ko si be 0701006439 but eni kan pele to wole ni isin 0701006439 ki wa lo sele ah se je pe network ni awon ajanu mu ki se mi won o le wo bi yo 8363 1994 emi na phone keji yi mo fe da wo ni o ti o ba wa legbara won ti o ringi se pe nkan ti denu a je pe network ye ti salat aye nse gidi so awon ajanu loro bo network ni nkan ya mu ki se phone ti to ah pe network ni nkan mu to to ah wallahi o to ni o lo si kini yo on so ko available lo so to to ah sorry to si wa le gbara won se won ni tele ah extra la ti ya were o e ja wa to paka to to pada so
kafwele wa makombe number 6 tatiru libait min al ajras jarosu kiniye do koli jaros ago ma inu le re ma jago ba bi awon dita ikenken gbogbo nkan wonan ba ma jo wa ninu le re agbodo mo inu le wa ko nbe so agbodo la ile wa ko nbe hadithi wa lori re ni hadithi abi urero anabi sallallahu alaihi wasallam on lo so eleyan fun wa bakan na gbogbo nti an pe ni ran agbelebu ogbodo la ile re ko nbe so ti bayi agbelebu ko gbodo wa nu ile awa ta ma nwo so won odo kan fa idea o en la won kini e won adise aso mi ti won o se bigba ti cross wa nbe bayi ti won o se bigba ti cross wa nbe e sara fun gbogbo ru awon aso be ti o ma tun ma cross so e sara fun gbogbo nkan bi agbelebu agbelebu a ma fa isu wole tori ki se ipile ri la agbelebu o ti ati pe no service kan jade nto to eti salati salon ni o so kama binu eti salati ni o salo yo eti salati lo salo abi ta lo ni simu kan to le ti bo ni eleyi ta lo ni lai mi ti se eti salati ni o aba mu lai so tete yoko yoko so mo lori ha so e ti sala ti lo salo ka mo binu ara n pe oni network ile o wa available so ka la ile wa ko ni bi ta so leave awon agbelebu bakan na agbodo je ki le wo la ko ni bi awon aworan pictures ama asasile wole o gbogbo n ta wa fo ni kini o everything awon na ma sasira awon ti ma ran ra won ngba ko ko to sewu ni ko kale to je bai wa to re won ti ma awon na la ju won ti ma bi asi do di ah photo kini kan e la nu le yin ko ni bi photo e la ko nbe o si to fe gba nbe gbogbo nti an san eh won na nabi so ke kini ko ni wonu leti kini du ko re wallahi nabi so be sallallahu alaihi wasallam ẹlá kò ní bí eré àbí fọ́tò ẹ wá ń gbé kíní kẹ̀kẹ́ alẹ̀ wọ́n ní àwọ́dù kẹtẹ́ fún yìí ni wọ́n á yọ orí èèyàn sí báyìí àwọ́dù ò sí wo ọba ẹ kó sì wọlé fi láì méjèèjì bẹ́ẹ̀ ni o àtẹ́sára àti yẹn so yàtọ̀ padà so kí lórúkọ rẹ̀ kí ni jẹ́ pé wọ́n fún aláwọ́dù kan àbí wọ́n á gbére kalẹ̀ nílé yín o ní eré kíní kan ni rárá o ẹ mọ̀jẹ̀ ká ṣe wo eléyìí o inu le wa hadithi nbe lori re o bakan na elekesa nibe oni ka la inu le wa ko ni bi kini o ko ni bi aja wala hadithi nbe lori re in tawon eyan afa yin so ipe anabi soro kan pe +23 mo nbo +234 oya so number ti tolo te 811 number +234 na la to lo fun me +234 81 ti mo no pa ni owo be oya so da e ti fast jo 81 4 7 4 5 +2 3 4 81 11 81 11 1 81 11 49 47 45 na so na ka la ile wa ko ni bi ti so ti wole eh o no to se so
ane ele yo ti be ko nbe ele yo re ti sala ti ko nbe so tabi ka poso ri number ti to wa loke yen woni ka laili wala anabi ni la tadkhulul malaika baytan fi ikalbun wala sura hadith abi urayra ni imam bukhari gbawa so ti bayi imam bukhari gbawa imam muslim gbawa to da yakun imam bukhari ni kale wa n pariwo ki nigeria muslim nko ke bukhari se eh si da ko muslim sugba en bo die die re te ma finish bukhari ta se pe latori kini ni ati gbe atori sabe so won bo die die won ri pe to to won gbe lori awon sabe won lari won bo le kokan le kokan le kokan so ti jo fi dori ngba te ba finish sabe tan won bo sori imam bukhari mi ma pari gugu awon kutubu yen tan won anda ko nisi ke muata muata ma mali oni ti ato se ah se muata isa disi se be le gba disi gbo ni tele so imam bukhari won gba disi wa muslim gba wa inu le ti ajaba wa malaika oni wobe malaika laanu so ti ba ko ni wobe inu le ta wona ba wa malaika laanu oni wobe won wa ni e se ba nabi ni ka faja dede ni no se ni ko mo bo gbe nu le ni en ti ba nsin aja afa yin to so be dede ni o en ti ba nsin aja ti e so en ti ba nsin aja ti e ba se to ri idi kan nu meta lo ba fi sin lojo ojumo lada ti won ma yo ninu si olore re lada ti won ma yo ninu si olore re yo ma je dede oke ki ro tu ko kan yo ma je dede ki ro tu ko kan ni won ma yo ninu si olore re ki ro tu ko kan si ni bi oke wudu ni ise olore wo le en fe se ti oga to ke wudu kini nkan meta ta le fi si aja oni kenyan ba fe fi so so ti M10 ni kan. Plus 2, 3, 4, 1, 7, 7, 0. Et qui n'est pas d'affaire, 44, 56, 5, 6, 12, 0, 7, 0, 7, 7. Bang, bang, bang. So number ta le pe si gaga to je direct ko ni MTN ti mo pada fi si be on so na mo ba yana wa nbe na eh na mo ba yana si wa nbe ku si ta le pe si nu mejeji so na mo ba yana wa na mo ba yana ga ti wa mejeji ga lo ti wa papo so network mejeji lo ti wa so ban tun so plus kini 70 plus 2 3 4 70 44 56 abi eh ati plus 2 3 4 90 so mejeji na ni ale pesi bayi so bi idin lail wadin kohar oya ki o le lo so mejeji yen ko sin ta ko sin mi mejeji ti o lo ba naam o wa nkan meta ikanu meta ni ajata le fi so apa fi so so ajata ba fi so le number 1 won ba fi so le o e kan ile ti e fun loto ti e ba si tu ri pe fi so le te ba fi so nkan won o si kan ti e fun ko ni ma ba ko yin se nu bi te n gbe ninu city room yin ni o ma wo won ti kan le fun lenu ona so ti ba won de ti train re train dog ni so ti ba train dog assalamu alaikum wa rahmatullahi wa barakatuh na alama mi alama mi ojo won so ko fe ti le mi ni ta se ko ya Kilawi Kilawi
Eh, so okay, that down in one time, you. Any? Wọ́n máa fi sẹ́nu géètì kò ní kọjá ibi tí wọ́n fi sí kọ̀ wá báyín nínú ilé ànábì wá ní tí èbá ti ń ṣe kán torí mẹ́ta yẹn lẹ bá fi sin ajá a lè sin ajá nù islam ṣùgbọ́n ajá ò lè máa bá gbénu ilé ẹnu géètì yẹn tó wà train dog ni wọ́n pè alikẹ́líbù limọ̀ alam ẹ̀kọ́ yẹn ti wà lára ẹ̀ tó bá dẹ̀ pẹran kò ní fa hàn kàn èékánná ni ó fi mu mọ́lẹ̀ ìyẹn bá ẹni tó mẹ́rẹ̀ kúbọ̀ làwọn sọmọ get a notification ẹ̀yin lẹ́ máa sẹ́tẹ̀ níbi kí lórúkọ rẹ̀ tẹ́ bá ti jẹ́ friend mi tẹ́lẹ̀ ìnáà lẹ́ máa send the let's set his notification lọ́dọ̀ yìí pẹ́ni time tí bá ti ń ṣe kí ní orúkọ notify yìí ẹlẹ́ẹ̀kẹwà ó ní al-ikhtaru ní sọ láti nà wá fìlì fìlì báyìí ẹ kọ̀ lẹ́yìn tí ọmọ sí náà fìlì àánú lé yín ẹ má sọnù lẹ́yìn di sàárè ànábì ni ẹ má sọnù lẹ́yìn di sàárè tẹ́ ẹ̀ ní máa kírun bẹ́ẹ̀ inú ilé tí má ti ń ṣe náà fìlà tí ẹ ń ṣàdúrà kódà ẹ máa gbọ́ ẹ̀yìn kí lórúkọ ìyá anas umusulaim ìyá tó bí anas ibn malik ọmọ mọ ẹyìn fáìtì ànábì ó ní ànábì mo fẹ́ kọ́ wá sọ́dọ̀ mi ànábì wá wá kí ọ wá ní kànábì ọwọ́ nu yàrá àwọn ànábì ṣe náà fìlà dákùnbá mo fẹ́ kọ́ ṣàdúrà nu yàrá yìí ànábì wá ṣe náà fìlà bẹ́ẹ̀ nígbà tí ànábì ṣe náà fìlà tán umusulaim wá dákùnbá ń bẹ́ lọ́ mo fẹ́ kọ́ bá ń ṣàdúrà fún anas inú ilé yẹn ẹ má sọ di ààyè ibi tí ẹ bá ṣe òkú sílé yẹn tí kírun nígbà tí yẹn sáwọn tọ́rí ká àwọn ní ẹ̀sìn sàárè tí wọ́n lọ jókòó káàdì sàárè tí wọ́n máa bèrè ọlá lọ́wọ́ rẹ̀ inú ilé yẹn máa ṣe náà fìlà ń bẹ̀ bákan náà ẹlẹ́ẹ̀kọkànlá ó ní alikẹ́límọ́tò tó yí bá wàlẹ̀ tí sáámọ́tò olùmúṣẹ́rẹ́kọ ẹ máa tújú ká ẹ sì máa sọ̀rọ̀ rí jáde lẹ́nu títí báyìí ẹ máa tújú ká nínú ilé inú ilé ìsinmi ilé kájú kọ̀ọ̀kan hàn tá ló pé kíní bí àwọn olórí ẹ̀dàrú ní ọdún nígbà rárá ẹ máa tújú ká gbogbo ibi tí ẹ bá ti ń di kankankankan ṣàìtọ̀ máa ń ráyè wọbẹ̀ inú ilé mi ẹ̀yìn gan lẹ́fẹ̀ẹ́ sùn wọlé ẹ máa tújú ká ẹ sì máa sọ̀rọ̀ rí jáde lẹ́nu nínú ilé torí pé gbólóhùn rẹ àwọn mọ̀lẹ́kà máa ń nífẹ̀ẹ́ rẹ̀ gbólóhùn gbó àwọn mọ̀lẹ́kà máa ń kóra tí mọ̀lẹ́kà ọba ti sínú ilé kan èṣù ni ó dìpọ̀ bẹ́ẹ̀ mọ́jọ ọjọ́ ọlọ́dún fàṣà pé mo rò pórí rẹ ti dàrú wèrè gidi ni ó ti ya wèrè ti pẹ́ ẹ̀jẹ̀ kọ̀rọ̀ rí ọmọ jáde lẹ́nu yín ẹ sì máa ka sọ́tò lè bá kọ̀rọ̀ kódà sọ́tò bá kọ̀rọ̀ tẹ bá kà ọ̀dà kó di 30 days ni ó fi sẹ́nu ilé tátà sí òfin ní wọnú ilé o kẹ́lẹ̀ ni wọ́n máa ka sọ́tò lè bá kọ̀rọ̀ bó jẹ́ kan lọ́sẹ̀
ma kabakora sinu le ma kabakora sinu le so eleyin oni soki ni won ba nti a le so afana olohun be lohun kono ba ni kola ko ba ni se ta gbo e ko ma se ni balejo aburu fun ko se ni okun fa orire network yin oda ba ti ti bo kinu kinu na ko se daada na so network ta kan lo fun network line ni oda o ki se ti wifi re o du pa ni o olohun ba ni kola ko ko sa na ni kokan wa adawo ti ti o ba wa ti a fi wa lo di ologun ta wa lo se popo mo lohun ta ma wo ri asin iru ejo ifun aya ta ma wa wa ka ki ta la fe bi se kini o a fe bi se ogun madarika ogun ka wa yo ma temi so eyo na aye olohun ba ni kola ma soro wa ba won o inu islamu to ti ni ka wa ibe na ni wo fi gbogbo rire wa si to la to ba yonu si lo de koro re o ma rorun ninu islam eni to ba yonu si gbogbo in to ba fe se fun pata ibi ti o ti ri yonu re lo ma gboro re gba e ti o ti ri binu re di omo lo ma gboro re gba bi o ba ti se nkan ti yo fi ka binu lo bayi oro re ayanju apere ko lohun binu si yan ni olohun ma binu si wa o wala do kan so re wala gburun la ilaha illallah afana olohun be lohun ile ya nbo lohun kan bayi olohun si basiri eran odun bi o si basiri aso odun bi o si basiri bi inu le kaluko o se dun olohun ba le kola ba ni se ni rorun o wala do kan so re odun le ya e mo wa pe lapara fun wa o mo pe lapara fun wa o mo pe lapara fun wa o wala do kan so re wala gburun la ilaha illallah لك الحمد يا ربنا كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك ان شاء الله تبارك الله لا بو سي باتو تورو تن دي ابراهيم عليه الصلاه والسلام ولا ني سندي ني 830 ان لا بو سي بي ايتان ابي ابراهيم تي ان با سي باتو ان لو باتو ني ابو سي تافيك كان بي اورو اليا سو افانو اي كون تا ري كو ني نتو لو كيكيري نو اتون بو سي بي اوان اغبي اغبرين مي او با تو ني اكو سي ابراهيم او مان تي اوري تو في ني اكو سي لي afana olohun be lohun gbogbo nta si ti africa binu won olohun ma ja le se nta firi yonu re ja le se wala da kan so re wala gburun la ilaha illallah lakal hamdu ya rabbana kama yanbaghi li jalali wajhika azim sultani allahumma nas'aluka tayyibat wa fil al khairat wa tarika al munkarat wa hubba al misakin wa anta tub alayna wa taghfir lana wa idha rata fi barika fitnatan anta kibrana lika minha wa ra maftunin allahumma nas'aluka hubba wa hubba man yuhibbu wa hubba man yuqribuna ila hubbu wa sallallahu ala sayyidina muhammad sallallahu alaihi وسلم يا وسلم تسليما كثيرا سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين